jisrul manaya masilakul baraya. Ó ṣeun. Jadidi obe tawhidi wal atoya. Jadidi obe tawhidi wal atoya. Jisrul manaya. Ẹ̀rí afárá kú, bíríjì kú, afárá kú, masilakul baraya. Ojú ọ̀nà tí gbogbo ohun tí ń jẹ́dá ó tọ̀ ní o. Ojú ọ̀nà tí gbogbo ẹni tí ń mí lọ òkè, tí ń mí lọ odò, tí ń mí lọ ọlẹ̀. Ojú ọ̀nà tí gbogbo owó tọ̀ ní tí ò sẹ́nì kankan tó yọ ọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá mọ̀ pé ibi tó tọ̀ sí ni, ibi tó tọ̀ náà nìyẹn, ojú ọ̀nà tó rìn tó tọ̀nù. Jaddidihu bi tawhidi wal atoya. Bíríjì ọ̀hún in tí fi wá jì mọ́ni lẹ́sẹ̀. In tí fi já mọ́ni lẹ́sẹ̀ téèyàn bá ti ń tọ̀ tí ó wá di pé yóò kàn já mọ́ni lẹ́sẹ̀ lójijì. In tí fi já ni pé èèyàn ó máa tún ṣe. Èèyàn ó máa ṣe lọ́tùnlọ́tùn ni. Èèyàn ò ní jọ̀wọ́ títúnṣe ó kú kó dá lórí ẹ̀ kí wá lọ́wọ́ àmọ́ fi túnṣe. Jaddidihu bi tawhidi wal atoya. Jaddidihu bi tawhidi wal atoya. Bi tawhid pẹ̀lú pé kó máa ṣe Ọlọ́run ọba lọ́kan, kó máa mú nǹkan míì mọ́ Ọlọ́run, kó gbàgbọ́ nú Ọlọ́run nìkan, kó sì máa tẹ̀lé iná ló máa fi tún afárá náà ṣe o. Ló máa fi tún bíríjì náà ṣe o. Wal atoya àti àwọn ọrẹ ìta gbogbo tọ́lọ́run bá ṣe fún ọ kó máa ná sójú ọ̀nà rẹ̀. Ẹ̀mí rẹ̀ kó ná sójú ọ̀nà rẹ̀. Dúkìá rẹ̀ kó ná sójú ọ̀nà rẹ̀. Kó máa ná sójú ọ̀nà tọ́lọ́run níbi kó máa fi ṣàánú àwọn tí ó bùkátà rẹ̀. Iná ló máa fi tún ṣe o. Ńlá fárá yẹn ìfi jì mọ́ni lẹ́sẹ̀ o. Ìní ìfi já mọ́ni lẹ́sẹ̀ tó rójú ọ̀nà tí gbogbo ẹ̀dá ó tọ̀ náà ni. Ọba fẹ́ tọ́ re, tó fẹ́ rìn re, tó fẹ́ ríbi re sọ̀ kalẹ̀ sí tó kàn fẹ́ já wà sínú náà jahannama. Ọgbọ́n afákùn fani. Kàn pa àwọn kan ó já nínú lórí afárá Sirati. Ó kàn já wà sínú náà jahannama ni Ọlọ́run ní ṣe mí bẹ́ẹ̀. Ọlọ́run ní ṣe wọ́n tó ń wò mí náà bẹ́ẹ̀. Àti wọ́n tó ń gbọ́ mi Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn máa fi tún ṣe tí ó wàá fi lè kọjá freely ń bẹ̀ tí ò fi ní já sínú náà torójú ọ̀nà tí gbogbo ẹ̀dá ó tọ̀ ní òun náà ní kéèyàn mójútó tọ́lọ́run o kó máa pé kó ṣe Ọlọ́run lọ́kàn kó sì máa ná gbogbo tó ní kó máa ná sójú ẹ̀nà ẹ̀mí inú pé ná ń tọrẹ náà ní pé gbogbo tọ́lọ́run bá pa á láṣẹ kó máa ná sójú ọ̀nà rẹ̀ kó máa ṣe ní ìbámu sí tọ́lọ́run iná ni ó máa fi tún afárá náà ṣe o